kú ọdún o Alájíkẹ́ ó sì kú àṣeyẹ. ọlọ́jọ́ ìbí o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ inú owó ọlá ìfọ̀kànbalẹ̀ Alájíkẹ́ o onímọ̀ kóró láyé ẹ̀. ìbà kọ́dá nínú ayé o ìbà ṣẹ̀dá ọ̀run ni ìbà ọba dúró tì ní lọ́jọ́ ogun lè ìbà fọ́ba tó lè ní Olódùmarè tó lọ́la ọba tó lọ́jọ́ gbogbo torí ta mo ṣe wá bí o torí Olúbùkọ́lá Adéròǹkẹ́ Alájíkẹ́ ọmọ Lálẹ́kan tí sọjọ́ bí lónìí mo wá kí bẹ́tí ẹ bá ń já o Alájíkẹ́ mo ní bẹ́tí ẹ bá ń já mọ́ mi kàn rárá ọjọ́ bí rẹ tó dé náà ni mo ṣe ń porí kí rẹ kí n lè bọ́dé pálọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ mo ní kí n lè bọ́dé pálọ́ àwọn bàbá rẹ ó kú ọdún o ọmọ gógẹ́ta gbéra lẹ̀ òdìdè aya tó sì kọ́mọ láfẹ́ o aya wọn lẹ́kìtì náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ bínú ilé ló bá wà ní òwòde o mo lẹ́kùnlé ló bá wà ní òwò ọ̀dẹ̀ wò yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé ó kú ọdún o ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn òjòjò oníṣòwò kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ tá lé ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣó àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba Oǹdó níṣẹ́lẹ̀ o Alájíkẹ́ olóńdó sá níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìyá Dámilọ́lá mẹ́bí wọ́n náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ìyá Démiládé mọ́ gbọ́ o ìyá Dámiláre mo ní kó gbéra lẹ̀ kó dìde òkú ọdún o ọmọ wọn lóńdó ẹ̀ kì í sá níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsá ọmọdún o ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba mo dúpẹ́ o Olúfọ́sóyè ọmọ Ṣádì pẹ̀ ló pè mí sórí aago ó ní Òṣùpá akéwì gbéra ńlẹ̀ kó dìde o mọ̀ bọ̀wọ́ bá mi kọ́ mọ́ lọ́jọ́ bí òní wá báńkì kókó ọdún ó ní mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní bọ́dé pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ ó lóyún mọ̀ tí ẹnu afárá ejò làmọ́ tẹ̀ láláyé rẹ̀ ó ló kú ọdún o Alájíkẹ́ mọ̀ gbọ́ mọ́ wá ní kò gbéra ńlẹ̀ kó dìde ó dílé àwọn bàbá rẹ̀ ni ọmọ olùjọ́mọdò mọ̀ gbọ́ o níbi owó gbèsò tànká lójoojúmọ́ ọmọ àgbàdẹ wọn rí mọ́ gbọ́ o kó tó gbé fọ́ba ọmọ ẹ̀kí mọ̀ ògúnná kó kílé àwọn bàbá rẹ̀ ni ará àjámọ́ o ọmọ tẹ́gbẹ́yẹ ọmọ òmùlà méjì sojúṣe yẹ ìrèmọ̀gùn o ọmọ alágbẹ̀ẹ́dẹ ìrè ni bàbá yìí ti ń bọ̀ ọba mi mọ́kọ́ dání o èmi náà ní mùsùbọ̀ lóko èjìrìn gbé ní ará alágbẹ̀ẹ́dẹ ọmọ àrẹ́yìn jàjà ògùn sẹ́ẹ̀túndé o Oǹdó mẹ́bẹ̀ lẹ́yìn oníjàjà mọ́ ọ̀jàjà ni wọ́n mọ̀ pé òyìnbó dọ́là ní alágbẹ̀ẹ́dẹ wọn kì í tẹ́wọ́ gbowó wọ́n pẹ́ dalẹ̀ kí mọ́ lọ ìrèmọ̀gùn mo ti ń bọ̀ ọba mi mọ́kọ́ wá bí wọn náà bá bọ̀ ọba mi máa dá wá torí tọlọ́kọ́tàlá dání yóò mọ̀rọ̀ lọ́nà oko èjìrìn gbé ní yàrá alágbẹ̀ẹ́dẹ ọmọ àrẹ́yìn jàjà ògùn o ọmọ fínà o ọmọ rọ́wọ́ èjì tọ́lá níyàn ọmọ adáradọ́ọ̀kìn àṣẹ ìsàmọ́dún o Alájíkẹ́ ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba òní ṣubúkà kọ́yìn lé òní wákìsà kọ́yìn aṣọ mọ́ lóòní jẹ́gúgú kẹ́yìn ẹran lọ́lọ́lọ́ òun ọba ire gúúsù ni mo pè o ire àríwá o kàn wá filé rẹ̀ ṣe bùgbé kàn wọ́n fọ́dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ọjà rẹ̀ ikú ní bàbẹ́ lòdì ẹ̀yà fún ọ àrùn níbẹ̀ lòdì ẹ̀yà fún ọ ìbànújẹ́ ní bàbẹ́ lòdì bàmọ́ Dámilọ́lá yà fún ọ lágbára Ọlọ́run ọba happy birthday to you Alájíkẹ́ ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ òpẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Olúbùkọ́lá o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ inú owó ọlá ìfọ̀kànbalẹ̀ Alájíkẹ́ o onímọ̀ kóró láyé.